Aṣọdúnmọ́dún nísàwọ̀ aṣọdúnmọ́dún aṣoṣùmọ̀ṣù nísàwọ̀ aṣoṣùmọ̀ṣù. Olúwa yẹ́mi sí owó ṣe tọ́dún èyí ó ṣe tẹ̀mí sí nínú owó ọlọ́mọ tẹ̀kú tí ń ṣe bá lòun ọ̀rọ̀. Ọ̀pọ̀ rẹ̀ ló ní kí ẹ olólùfẹ́ rẹ̀ ló ní kí ọpẹ́ kí n ṣàdúrà fún ẹgbẹ́ wa máa ṣọdún nígbàdígbà. Ó ṣe tọdún èyí ó ṣe èyí tó pọ̀ nínú owó ọlọ́mọ ní tẹ̀kú tí ń ṣe bá lòun ọ̀rọ̀. Ó ní kìkì ọdẹlẹ kí délé bàbá rẹ̀ tó bí ẹ lọ́mọ. Olúwa yẹ́mi sí o ọmọ bá ń kọ́lé o alẹ́ sí lọ́yẹ̀ o alẹ́ sí ikú bàkà. Àlàkẹ́ ìjà gbọ̀ngàn alárẹ̀dá rẹ̀. Àrẹ̀kẹ́ olùgbà òbírí bírísà àbá síkú. Àbá owó ọlọ́mọ̀ṣòwò sódàgbà lónílé bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀yin lọ́mọ ará sẹ́yìn ọmọ ẹgbẹ́ ní ilé fún kọyọ̀ padà lóhùn ẹkùn. Ẹ̀yin lọ́mọ àgbàrá owó ọmọ àgbàrá aṣọ ọmọ àgbàrá lẹ̀kẹ̀. Ọmọ sẹ́yìn òru ọmọ ẹsẹ̀ tí mú mi kíkan kíkan ó sílẹ̀kùn palẹ̀kùn dé. Ọmọ yúmù lóró òkè. Yúmù náà lóró ọmọ òrò tí gbàgbóró tí pọ̀pẹ̀. Ẹ̀yin lọ́mọ òrò tí pàgbà kúkúdà ní wọ́n pọ̀ òkì bàbá tó bí yín lọ́mọ. Ọmọ sẹ́yìn òrò ọmọ ẹgbẹ́ ní ilé kúkọ ìgbàdà lókòrò. Ọmọ mo kú yán dolóró mo sì gbẹdẹ lukú. Pákọ̀kọ́ dòdò kò mọ̀ yẹn jẹ́ mo súré mo lọ rè èèyàn kan fún pẹ́ ẹ̀kọ́ ilé ògbóró tí kélé kan lè jì. Ọmọ gbòòrò mi ò pagi. Gbòòrò mi ò pọ̀ pẹ́ ẹgbẹ́ ṣe kí gbàgbù dá lóró mi lè padà jẹ́ kó máa pa lọ àrùgbé yìí tó kọjú ẹ̀ bá ọ̀nà. Ẹ̀yin náà lọ́mọ bàlá tó. Ọbàlà àjọ ológun jà ọjà gbòòrò lógun. Ọbàlà àjọ ológun jà ọjà gbèdè. Ọmọ ogun ṣòro àrẹ̀mọ ọkọ̀ àrẹ̀mọ dá àtìlẹ́gàn. Ọmọ ìjà lónìí kò bí ẹ̀kan lónìí kò kókó. Ìjọba nílé bàbá ẹ̀ tó bẹ́ẹ̀ lọ́mọ. Ẹ sọdún èyí ẹ máa ṣe èyí tó pọ̀ nínú owó ọ̀la ọmọ ní ìtàkùn tí ṣe bá lòun ọ̀rọ̀. Orógbó lóní kẹ́gbó. Obì lóní kábí kúdànù lórí ẹ̀yìn tí yín ti wà dọ̀yẹ̀ kó ìgbé ní àdèpè. Tí wọ́n bá mi yín lèrè pé tẹ́lẹ̀ tó fòye wí sí koro. Ọ̀làdẹ́gbọ́lá lèmi jẹ́. Olúmọdé nílé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ Olúmọdé òrò lọ́mọ kẹ́lá gbàdúgbòrò lóyún níyọ̀ mo jàjẹ́ mo. Olé mo nílé mo jẹ lámì ní funfun mo fọ ẹ̀wẹ̀.